Ẹ kú dédé àsìkò yìí o níbi tí ẹ ti ń gbọ́ mi, ẹ̀yin ọmọ ìyá wa, ẹ̀yin ọmọ bàbá wa, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, àjíire bí, ọdẹ ọdún bí, ṣe dáadáa ni ohùn wa yìí dé ọ̀dọ̀ yín. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní ẹ̀yìn òdì, ẹ kéré òkò délé o. Ìwé àkọ́kọ́ tí a ó máa kà, òun náà ni orúkọ rẹ̀ ń jẹ́ Ireke Onibudo láti ọwọ́ bàbá wa D.O. Fagunwa. Àwọn náà ni wọ́n kọ àwọn ìwé wa bíi ojú ọdẹ nínú igbó irúnmalẹ̀, ìrìn àjò àti igbó olódùmarè. Ojú ewé kìíní, pípàdé àwọn abàmì ẹ̀dá. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ kú àtijọ́ o. Ẹ jẹ́ kí a jọ ṣe àṣàrò bíi méjì tàbí mẹ́ta. Mo ní nǹkan kan láti sọ fún yín nítorí mo rántí lónìí bí ẹni pé àná ni nǹkan náà ṣẹlẹ̀ ni. Mo rántí ayé àtijọ́ nígbà tí n kò ju kékeré lọ, tí mo máa ń bá bàbá mi lọ sí oko wa lọ́hùn-ún ní òkè ẹ̀gàn wa. Nítorí láti ìgbà tí mo ti wà ní kékeré ni bàbá mi ti sọ mí sí ilé ìwé, ṣùgbọ́n nígbà tí a bá gba ìsinmi ní ilé ìwé, èmi á bá oko wa lọ. Àkókò yìí ṣe pàtàkì púpọ̀ ní ìgbésí ayé mi. Àkókò ìgbádùn pátápátá gbáà ni. Ìtàn tí n ó sọ fún yín lónìí jẹ́ ìtàn nípa ọkùnrin kan tí mo bá pàdé nígbà náà. Àkókò dídùn ní oko wa. Nígbà tí a bá kó àgbàdo tútù lu iná, tí à ń fi eyín họ àgbàdo tútù jẹ. Bí a bá jẹ àgbàdo tútù ní ọ̀sán, a máa jẹ iyán lálẹ́. Iyán títóbi lórí ewé ọ̀gẹ̀dẹ̀ tí ó máa ń ṣe inú wa bí àpò èkùrọ́. Mo sì tún rántí dáadáa pẹ̀lú pé tàkúté wa a máa pa ẹran, àwa a máa ṣe alábàápàdé ìgbín, olú a sì máa hù káàkiri nínú oko wa. Odò ńlá kan ṣàn lọ ní ẹ̀bá oko bàbá mi. Nínú odò yìí ni mo sì ti máa ń pa ẹja. Kì í ṣe pé mo ní àwọn ni, ìwọ̀ ni mo fi máa ń pa ẹja tèmi. Bí mo bá ti mú ìwọ̀ mi tí mo sì yí odò náà lọ, inú mi á máa dùn púpọ̀ àfi bí ẹni pé mo wà ní paradísè ni. Bàbá mi ṣe é púpọ̀ fún mi nítorí ó mọ àìlera mi. Nígbà tí a bá lọ sí inú oko ní òwúrọ̀, tí mo bá mú ọkọ́ tèmi tí mò ń ro oko lọ, a máa ṣe àkíyèsí mi. Ìgbà tí ó bá sì di pé mo bẹ̀rẹ̀ sí í dúró, tí mò ń fi ọwọ́ tẹ ìbàdí, tí ó wòye pé ìdí ń ro mí, a ní kí n lọ sí abẹ́ igi kí n máa sinmi. Nígbà tí oòrùn bá sì bẹ̀rẹ̀ sí ní ràn púpọ̀, tí ó di pé ọ̀sán pọ́n, bàbá mi á wí fún mi pé kí n máa lọ sí ahéré wa. Bí ó bá sì di ojú alẹ́, á wí fún mi pé òun yọ̀ǹda fún mi kí n bá odò ẹja lọ. Ọba ni Olódùmarè fi àwọn àgbẹ̀ jẹ sí inú oko. Onírúurú àwọn nǹkan tí ó ní iyì ní ojú àwọn aráalé yẹpẹrẹ ní lójú wọn. Igi gbígbẹ kò jámọ́ nǹkan kan, ewé kò ní iyì rárá, oúnjẹ sì pọ̀ lọ yàntúrú. Bí ẹnìkan kò bá mọ bí Olódùmarè ti lágbára tó, kí olúwa rẹ̀ lọ wo onírúurú nǹkan àbàmì tí ń bẹ nínú oko. Bí igi gíga ti ń bẹ, bẹ́ẹ̀ ni igi kúkúrú ń bẹ. Bí ẹyẹ kékeré ti ń bẹ, bẹ́ẹ̀ ni ẹyẹ ńlá ń bẹ. Ibi tí erin wà, ibẹ̀ ni ìjàpá wà. Ibi tí ejò ti ń sáré kiri ni ìgbín rọra rìn lọ. Aláǹtakùn ń ràn wú, ikán ń bá iṣẹ́ lọ ní orí ọ̀pìtì ọ̀gán. Àwọn ẹyẹ mìíràn ń gbé inú igi, òmíràn ń gbé ihò ilẹ̀, òmíràn ń gbé inú ìtẹ́. Àdán ń dorí kodò sùn, òwìwí ń kígbe kiri láàárín òru. Àdàbà ń sọ àkókò fún àwọn àgbẹ̀. Òun dúró bí agogo tí Olódùmarè sọ lọ́jọ̀ sáàárín ìgbẹ́. Ìgbà tí àwọn àgbẹ̀ bá jẹun tán, wọ́n á bu omi tútù mu. Láì ṣe àní-àní, ẹ kò ní ṣàìrántí òwe àwọn àgbà tí ó wí pé mélòó ni a ó kà ní eyín adépèlé, tinú ọrún tòde ọjọ́. Bẹ́ẹ̀ ni òjìlénírínwó èrìgì ló fi orí múlẹ̀ láì yọ. Mo rò pé èyí tí mo sọ nípa àwọn àgbẹ̀ wọn ni tó nísinsìnyí. Ẹ jẹ́ kí n máa bá ìtàn mi ìyókù lọ. Báyìí ni, ìgbà tí a gba ìsinmi ìdajì ọdún nígbà kan báyìí, mo múra ó di oko.
èmi àti àbúrò mi obìnrin tí ìyá mi bí tẹ̀lé mi gan, Mary. Nígbà tí a sì ń rìn lọ tí a dé etí omi ńlá kan báyìí tí ó wà ní ọ̀nà oko wa, a rí wípé omi náà kún púpọ̀ nítorí àkókò òjò ni. Nígbà tí mo sì rí èyí, mo wí fún àbúrò mi wípé kí ó padà sí ilé. Èmi bọ́ sí inú odò, mo wẹ̀ kọjá lọ ní tèmi. Bí mo ti rìn díẹ̀ lẹ́yìn èyí, mo pàdé ọkùnrin kékeré kan. Kò ga ju ìbàdí mi lọ. Bẹ́ẹ̀ ni, èmi pàápàá kúrú púpọ̀ nígbà náà. Òun lọ níwájú, èmi ń bọ̀ lẹ́yìn. Ìgbà tí ó ṣe, ó dúró, èmi náà sì dúró ní tèmi nítorí ẹ̀rù ń bà mí. N kò kúkú rí ọkùnrin tí ó rí rúgúdù bẹ́ẹ̀ rí. Kò sì sí ènìyàn níbi tí mo wà yìí. Mo rọra dúró, mò ń wo nǹkan tí ọkùnrin náà máa ṣe. Kò pẹ́ púpọ̀ tí mo dúró, tí mò ń wo iwájú tí n kò rí ọkùnrin náà mọ́. Mo tún kọjú sí ọ̀nà, mò ń lọ. Bí mo tún ti rìn díẹ̀ síwájú, àfi ìgbà tí mo wo ẹ̀yìn tí mo tún rí ọkùnrin náà tí ó ń tẹ̀lé mi. Ìgbà náà ni mo sì tó ṣe àkíyèsí pé ojú kan ṣoṣo ni ó ní. Ọ̀kan náà wà ní iwájú rẹ̀. Ó dàbí dígí kékeré tí àwọn ọ̀dọ́mọbìnrin máa ń fi sí inú àpamọ́wọ́ wọn. Mo gbìyànjú kí n kígbe, ṣùgbọ́n ahọ́n mi kò yí padà rárá. N kò sì lè sọ gbólóhùn ọ̀rọ̀ kan. Mo bá bẹ̀rẹ̀ sí ní sáré lọ. Nígbà tí mo sì máa wo ẹ̀yìn mi, mo rí àwọn ọkùnrin rúgúdù tí wọ́n sá tẹ̀lé mi. Èmi náà túbọ̀ múra sí eré, ṣùgbọ́n wéré ni wọ́n bá mi, tí wọ́n mú mi, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fà mí lọ́wọ́ wọ inú igbó lọ. Nígbà tí a kúrò ní ojú ọ̀nà tán, tí a rìn tó ìṣẹ́jú 5 nínú igbó, n kò rí àwọn rúgúdù wọn nì mọ́. Ṣùgbọ́n dípò wọn, mo rí ọkùnrin kan. Ó dúró níwájú mi. Mo sì tún rí ọkùnrin alákìísà kan ní apá ọ̀tún báyìí. Èyí tí ó dúró níwájú mi yìí dára tó bẹ́ẹ̀ tí n kò tíì bá irú rẹ̀ pàdé rí. Ó wọ ẹ̀wù funfun níní. Ó dé fìlà góòlù. Ó wọ bàtà góòlù. Ojú rẹ̀ ń dán bí dígí. Eyín rẹ̀ funfun bí ojú oòrùn. Ara rẹ̀ dàbí àṣẹ̀ṣẹ̀yọ ewéko etí odò tí ń fi ògo Olódùmarè hàn ni. Aṣọ rẹ̀ funfun tí ó wọ̀ ní kàn án lọ́rùn ẹsẹ̀. Apá ẹ̀wù rẹ̀ kàn án ní ọrùn ọwọ́. Bẹ́ẹ̀ ni ọ̀pá tí ọkùnrin náà fi ti ilẹ̀ ti dáyámọ́ǹdì ni. N kò rí irú rẹ̀ rí. Kò jọ ọmọ ènìyàn lójú mi. Nígbà tí ó rí mi, ó bú sí ẹ̀rín. Ó fi ọ̀pá ọwọ́ rẹ̀ nìkan mi lórí. Bí ó sì ti ṣe bẹ́ẹ̀ ni mo rí i pé ọkàn mi balẹ̀ tí àyà mi kò já mọ́. Ó ní, "Ìwọ ọmọdé yìí, mo bá ọ yọ̀ púpọ̀ pé Ẹlẹ́dàá ti pinnu lọ́kàn rẹ̀ láti lò ọ́ fún àwọn ọmọ aráyé. Olódùmarè ni ó fi iṣẹ́ náà rán ọ, kì í ṣe ọwọ́ ọmọ ènìyàn. Lóòótọ́, ọmọdé ni ọ́, ṣùgbọ́n ẹyin ní ń di àkùkọ. Ìgbà èwe ní ń fi ìgbà àgbà hàn. Gbòǹgbò ní pàtàkì lára igi. Orísun omi ní í ṣe alákòóso omi. Àkókò yìí ni kí o ti kọ́ ilé rẹ lé orí àpáta, nítorí Olódùmarè ni àpáta. Yánrìn ní àwọn nǹkan yòókù. Gbé ọjọ́ ayé rẹ lé Ọlọ́run ọba lọ́wọ́, ṣùgbọ́n má ṣe gbàgbé, ayé mà ṣòro o, nítorí ayé kì í fẹ́ òótọ́. Wọn a máa jẹ èké bí ẹni ń jẹ ẹran. Bẹ́ẹ̀ ni òótọ́ ni Ẹlẹ́dàá rẹ fẹ́ kí o máa sọ. Nítorí bí ó tilẹ̀ jẹ́ pé ayé fẹ́ràn àwọn eléké, ìfẹ́ náà kì í dúró pẹ́. Ayé náà ní máa bi eléké lulẹ̀. Olóòótọ́ kì í tètè níyì, ṣùgbọ́n nígbà tí ó bá ní iyì tán, á jókòó bí ọba. Á dúró pẹ̀lú ìbàlẹ̀ ọkàn. Á máa rìn bí alágbára. Nítorí kíni ńkọ́? Nítorí kò ṣe nǹkan ìkọ̀kọ̀ pamọ́ sí ọwọ́ ẹnikẹ́ni. Kò bá ẹnikẹ́ni sí ní ìdí àbòsí. Ó lè dá ẹjọ́ ẹ̀bi fún ẹlẹ́bi. Ó lè dá ẹjọ́ àre fún aláre. Nítorí kò gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ ènìyàn. Kò ṣe ojúsàájú àwọn ọmọ aráyé. Bí ó sì ti wù kí okùn èké yí tó, ọ̀bẹ àlòkù ni olódodo fi gé e. Ìforítì ṣe pàtàkì púpọ̀. Kíyèsí àyíká rẹ. Wo bí àwọn igi wọ̀nnì ti rí. Ọ̀kan kò bá èkejì mu. Wọ́n ga ju ara wọn lọ. Sì ṣe àkíyèsí pẹ̀lú pé àwọn rúgúdù tí ó mú ọ dé ọ̀dọ̀ mi kò ga tó mi. Wo ẹni tí ó dúró sí apá ọ̀tún rẹ. Wo àkísà ẹ̀gbẹ́ rẹ̀.
ó yàtọ̀ sí ohun àlùmọ́ọ́nì tí ń bẹ ní ẹ̀gbẹ́ mi. Ayé kò dọ́gba, nítorí náà ńkọ́? Bí nǹkan tí ìwọ rí kò ti dọ́gba nì, bẹ́ẹ̀ náà ni ìgbésí ayé ọmọ ènìyàn kò dọ́gba. Ìforítì ni ẹnikẹ́ni lè fi jogún ayé. Oníforítì yóò máa dúró níbi tí àwọn ẹni ńlá ti ń dúró, ṣùgbọ́n onírẹ̀wẹ̀sì yóò máa wà láàárín àwọn èrò ẹ̀yìn láéláé. Mo sì tún fẹ́ kí o ṣàkíyèsí nípa ìbọ̀wọ̀ fún àgbàlagbà. Jọ̀wọ́, mo bẹ̀ ọ́ gidigidi. Àbàwọ́n ni ìgbéraga. Má ṣe jẹ́ kí ó ta sí ọ lára. Bí ó bá ti ta sí ènìyàn lára, olúwa rẹ̀ gbé. Ẹ̀ṣẹ̀ náà dúró bí ohun ìkọ̀sẹ̀ pàtàkì tí èṣù fi sí ojú ọ̀nà àwọn ọmọ aráyé. Bẹ́ẹ̀ ni, èmi ni mo wí fún ọ. Ìparun ni yóò gbẹ̀yìn èṣù ní ọjọ́ tí Olódùmarè bá máa ṣe ìdájọ́ àwọn ọmọ ènìyàn. Èṣù yóò bá ara rẹ̀ nínú ìbànújẹ́ àìnípẹ̀kun. Ṣùgbọ́n kí ilẹ̀ tó pa òṣìkà, tí ẹni rere ti lè bàjẹ́. Nítorí náà, má ṣe jẹ́ kí èṣù ta àbàwọ́n ìgbéraga sí ọ. Ṣùgbọ́n ìrẹ̀lẹ̀ yàtọ̀ sí òmùgọ̀. Má ṣe jẹ́ kí ìrẹ̀lẹ̀ rẹ mú òmùgọ̀ lọ́wọ́. Ènìyàn kò lè wí pé nítorí òun jẹ́ onírẹ̀lẹ̀, kí wọ́n sì fi sí ipò olórí, kí ó fi nǹkan olórí sílẹ̀, kí ó máa ṣe ti ọmọ ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni ènìyàn kò sì lè wí pé òun jẹ́ onírẹ̀lẹ̀, kí ó sọ ara rẹ̀ di orí ààtàn, kí gbogbo àwọn ọmọ aráyé máa da ìwọ̀sí lé e. Bákan náà sì ni pẹ̀lú, bí ènìyàn kò bá ní ìgbẹ́kẹ̀lé sí ara rẹ̀ pé òun lè ṣe èyí tàbí èyí ni, ó ṣòro kí ó tó lè ṣe nǹkan kan. Kí a gbẹ́kẹ̀lé ipá tí Olódùmarè fún ní yàtọ̀ sí ìgbéraga. Nítorí ọ̀tá pàtàkì ni iyèméjì jẹ́ fún àwọn ọmọ aráyé. O kò gbọdọ̀ jẹ́ kí ọ̀tá náà rí ọ gbéṣe. Ìwọ ọmọ, ṣe àkíyèsí ẹni tí ó dúró ní apá ọ̀tún rẹ yìí. Wò ó dáadáa. Òun ni wọ́n rán sí ọ ní ẹ̀yìn ọ̀la. Nígbà tí ìwọ bá kúrò ní kékeré, tí ìwọ bá di ọkùnrin, eléyìí ni yóò tọ̀ ọ́ wá, tí yóò sọ bí ayé òun bá ti rí fún ọ. Múra sí ẹ̀kọ́ rẹ, kí o pèsè sílẹ̀ fún ọjọ́ tí ń bọ̀, nítorí àkókò ń bọ̀ tí bàbá rẹ tí ìwọ ń wò ní yóò pa ojú dé tí kò ní làámọ́, tí yóò sì fi gbogbo iṣẹ́ rẹ̀ sílẹ̀ fún ọ láti ṣe. Ǹjẹ́ máa lọ nísinsìnyí, kí Olódùmarè ṣe ìgbésí ayé rẹ ní rere. Bá mi kí bàbá rẹ, sì kí ìyá rẹ pẹ̀lú. Bá mi kí àwọn àbúrò rẹ, àti pàápàá Mary tí wọ́n bí tẹ̀lé ọ gan, ẹni tí ó dúró lé góńgó ibi orí ẹ̀mí rẹ. Ó dìgbà o. Báyìí ni ọkùnrin náà sọ fún mi. Ó sì fà mí lé ọkùnrin alákìísà nì lọ́wọ́. Ó ní kí ó mú mi wá ojú ọ̀nà. Òun náà sì ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo tó dé ojú ọ̀nà ni mo tó béèrè bí ọkùnrin tí ó mú mi lọ náà ti ṣe dé ibi tí mo bá. Ó sì wí fún mi pé mímú ni àwọn tí ó mú mi mú òun náà. Èyí ni àwọn ìdárúgúdù wọn nì, tí wọ́n ní ojú kọ̀ọ̀kan ní iwájú wọn. Nígbà tí a já ojú ọ̀nà tán, mo ṣe bí ọkùnrin alákìísà náà máa padà ní, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀. Ó kọjú sí ọ̀nà ibi tí mò ń bá lọ. A sì jọ ń rìn lọ. A rìn títí a fi dé ìyànà oko tiwa tí mo yà, ṣùgbọ́n òun kọjá síwájú. Nígbà tí bàbá mi rí mi, ó yà á lẹ́nu púpọ̀ nítorí odò kúnré kọjá. Kò sí ní èrò pé mo lè wá sí oko rárá. Nígbà tí mo kó tí mo rò fún bí mo ti ṣe rí àwọn rúgùdù gbogbo tí wọ́n lé mi títí wọ́n mú mi wọ inú igbó lọ, títí mo fi lọ bá àbàmì ẹ̀dá kan láàrin igbó. Ẹnu túbọ̀ yà á, ẹ̀rù sì bà á. Ó wí fún mi pé kí n ṣe ẹnu mi jẹ́jẹ́, kí n má ro ọ̀rọ̀ náà kiri, àti wípé kì í ṣe ohun gbogbo tí ọmọdé bá rí ni ó fi ẹnu rẹ̀ sọ. Inú mi dùn pé àgbàdo tútù gbó gan ni mo dé oko. Mo sì jẹ àgbàdo tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ wípé ibi tí mo bá ń yàgbẹ́ sí báyìí, gbangba ni mò ń wo ẹyọ àgbàdo. Oko dùn nígbà tí mò ń sọ̀rọ̀ yìí. Ara àwọn ohun ọ̀gbìn tútù ní iṣu ti lọ́mọ ìyá, iṣu ti bùrúrú, ewé ilá rí gbẹrẹgẹdẹ, ẹ̀fọ́ tẹ̀tẹ̀ rí gbòògà, ògúnmọ́ rí gbẹ̀gẹ̀dẹ̀, elégèdè yọ ọwọ́ ṣàràṣàrà, ewé ọ̀sùn rí gbaragada, ó yọ dúdú mìrìmìrì, akẹ̀ǹgbẹ́ fàbo ilẹ̀, olú sì bẹ̀rẹ̀ sí ní hù lára àwọn òkú igi.
Àkókò pàtàkì ni èyí ní oko bàbá mi. Lẹ́yìn ìgbà tí èmi náà jẹun tán, mo wọ igbó ẹ̀bìtì lọ. Nígbà tí ó di ojú alẹ́, mo padà wá sí abà wa. Mo lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi àgbà ọkùnrin tí ó jẹ́ ọmọ ìyá bàbá mi. Mo wí fún un pé mò ń fẹ́ jẹ tàkúté, ó sì gbé ọ̀kan fún mi. Mo gbé lọ sí inú oko wa ní inú àgbàdo. Mo dẹ́ sí ojú ọ̀nà àwọn ọ̀yà tí ń jẹ àgbàdo wa. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì, tàkúté náà kò rèé, nítorí bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀yà wá pa àgbàdo, wọn kò rìn sí ojú tàkúté mi. Ṣùgbọ́n nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kẹta tí mo lọ wò ó, mo rí i pé ó ti ré. Ó ti mú ọ̀yà ní apá. Ó ti gé apá ọ̀yà. Ẹranko náà sì ti gbé kùkù dé ìyókù lọ. Àwọn ẹ̀bìtì mi ti bẹ̀rẹ̀ sí ní pa eku ní ọjọ́ kejì tí mo ti dẹ wọ́n. Èyí tí mo sì dẹ sí ebè ààlà ní etí oko kòkó wa pa ọ̀kẹ́rẹ́ ní ọjọ́ kẹta. Nígbà tí ó di ọjọ́ kẹrin tí mo ti dé oko, ní ọ̀kan nínú àwọn ọdẹ tí ń bẹ lóko wá pa àgbọ̀nrín kan ní inú oko. Ó sì gbé wá sí abà. Ó kùn, ó sì fún àwa tí a jẹ́ ọmọdé ní ọ̀pọ̀lọpọ̀ ìjàǹjẹ ẹran tí a ṣe jẹ, ṣùgbọ́n ó fún àwọn àgbà ní ẹran tí ó pọ̀ ju tiwa lọ. Èyí tí ó fi fún bàbá mi pọ̀ ju ti gbogbo àwọn tí a jọ ń gbé abà, nítorí bàbá mi ni olórí oko wa. Ṣùgbọ́n ó dùn mí láti sọ pé nǹkan kan ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ yìí tí ó dùn mí gidigidi. Ibi tí mo ti ń ti odò bọ̀, mo fọ́ akéǹgbè, ṣùgbọ́n bàbá mi kò bá mi wí púpọ̀. Ó ní kì í ṣe bẹ́ẹ̀ àti wípé ó ṣèèṣì ni. Ṣùgbọ́n ó kìlọ̀ fún mi pé n kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, àti wípé ọjọ́ tí n bá tún ṣe bẹ́ẹ̀, òun ò ní mí. Bẹ́ẹ̀ ni mo ṣàgbádùn oko náà títí ó fi di pé mo padà wá sí ilé. Ìgbà tí a fi máa wá ilé, odò tí ó wà lọ́nà oko wa ti fà díẹ̀. Wọ́n ti ṣe afárá lé e lórí. Orí afárá náà ni a sì bá kọjá nígbà tí à ń bọ̀. Ṣùgbọ́n kí ni ìgbẹ̀yìn ẹni tí mo rí lọ́nà oko tí ó fi ọ̀pá kàn mí ní orí? Láti ọjọ́ tí mo ti rí i, n kò tún fi ojú bà á mọ́ di bí mo ti ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n mò ń rí i lójú àlá. N ó sì sọ bí mo ti ṣe ń bá a pàdé lójú àlá mi. Lẹ́kìnní, mo rí i gẹ́gẹ́ bí ó ti rí gan lọ́jọ́ tí mo rí i lọ́nà oko. Ṣùgbọ́n kò mú ọ̀pá lọ́wọ́. Mo sì rí ìyẹ́ ní apá rẹ̀. Ó súnmọ́ mi. Ó gbé mi lé èjìká rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí í fò lọ. Nígbà tí ó pẹ́, ó gbé mi lọ sí òkè tó bẹ́ẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí ní rò wípé mo ti kọjá sàkání ibi tí ayé wà, àti wípé mo ti ń súnmọ́ agbègbè òde ọ̀run. Nígbà tí ó ṣe, ó dúró sí òfurufú. Èmi náà wà ní èjìká rẹ̀. Ó ní kí n wo ilẹ̀, mo sì wò ó. Ó béèrè ohun tí mo rí, mo sì wí pé n kò rí nǹkan kan, àti wípé gbogbo ilẹ̀ rí bákan náà lójú mi. Lẹ́yìn náà ó kí ọwọ́ bọ àpò rẹ̀. Nígbà tí ó sì máa fa ọwọ́ yọ, ó mú dígí tí wọ́n máa ń fi sí ojú, ó fi sí ojú mi. Ó tún wí fún mi pé kí n wo ilẹ̀. Mo sì wò ó. Nígbà yìí mo rí gbogbo ayé porogodo. Mo sì wí fún un pé gbogbo ayé ni mo rí. Ó sì wá bi mí ní gbólóhùn ọ̀rọ̀ kan báyìí ní, ìwọ ọmọ mi, ǹjẹ́ nǹkan lè tóbi tó báyìí kí ó má ní alákòóso? Èmi náà dáhùn ní àgbẹ̀dọ̀ o. Nǹkan kò lè tó bí irú èyí kí ó wà ní àìní alákòóso. Ó sì tún bi mí síwájú sí i. Ó ní, ǹjẹ́ bí ayé yìí bá ní alákòóso, ta ni alákòóso rẹ̀? Èmi náà sì tún fèsì, mo ní, Olódùmarè ni alákòóso ayé. Ó wá tún rẹ́rìn-ín. Ó dáhùn. Ó wí báyìí pé, máa lọ. Má ṣe gbàgbé èyí tí ó sọ fún mi nì. Fi sí ọkàn títí ọjọ́ ayé rẹ̀. Nígbà tí ó wí báyìí tán, ó gbé mi fò padà wá sí ilẹ̀. Ó sì fi mí sílẹ̀. Ó kí mi pé ó dìgbò ó ṣe. Ó sì ń lọ. Ó ń kí mi bí ó ti ń lọ. Bẹ́ẹ̀ ni èmi náà ń dá a lóhùn. Mo dá a lóhùn títí mo fi jí. Nígbà tí mo jí tán, tí mo rí i pé àlá ni mo lá, ẹ̀rù bá mi púpọ̀, ṣùgbọ́n n kò tún gbúròó ọkùnrin náà ní ojú àlá mọ́ títí fi di ọdún kẹta. Nígbà tí ó di ọdún kẹta lẹ́yìn èyí, mo tún sùn. Mo rí i lójú àlá. Mo rí i bí mo ti rí i ní ìṣáájú. Ó sì tún gbé mi lé èjìká. Ó ń gbé mi lọ. Nígbà tí ó dé ibi òfurufú ìjọ́sí, kò dúró. Nígbà tí ó sì túbọ̀ fò sí i, ó dé ibi ìmọ́lẹ̀ ńlá kan báyìí. Bí mo sì ti tẹjú mọ́ ìmọ́lẹ̀ náà ni mo rí i tí ó yí padà, tí ó sì di ilé kan. Ẹ̀yin ará mi,
Níyìí ni a ó ti dánu dúró lónìí. Mo lérò wípé ẹ ń gbádùn ìtàn náà. Tí ó bá rí bẹ́ẹ̀, ẹ pàdé wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láti tẹ̀síwájú nínú ìtàn náà lórí àwọn ìkànnì ayélujára wa gbogbo, lórí ìpele Ẹwà Èdè Yorùbá tí Adéṣọlá yín aya Ọlábádé ń ṣe atukọ̀ rẹ̀. Ẹ ṣé fún ìfarabalẹ̀ yín. Ó dìgbà o.